ẹ máa wò wọ́n, ìjà ni wọ́n ń jà, ẹnu wọn ò kò rárá. Ìṣọ̀kan ò sí láàrin ọmọ aládé gbogbo. Àìkọ́wọ̀ọ́rìn ń fìyà jẹ Yorùbá. Rìkíṣí òun ọ̀tẹ̀ ò jẹ́ wọn ó gbádùn. Àfàìmọ̀ kó má jẹ́ pé Awólẹ̀ ló ń jà wọ́n lọ́wọ́lọ́wọ́. Pápá kan bá sọ á, apá kejì á sì ní bí lòun lọ. Àìgbọ́ra ẹni yé ń dà wọ́n láàmú. Ojoojúmọ́ òdì pẹ̀lú ìjà. Bọ́mọ Yorùbá bá ń gbèrò síwájú, Yorùbá kẹgbẹ́ rẹ̀ á sì yéwò wọn sẹ́yìn ni. Yorùbá ní ń ṣèkà fún Yorùbá. Bẹ́ẹ̀ nìkan fẹ́ ga nínú wọn, wọn á sì ré tọ̀hún lẹ́fàṣẹ̀ sẹ́yìn. Haúsá ń síwájú, Ìgbò gan síwájú. Yorùbá wà lẹ́yìn ṣẹṣẹ boríire ni. Ẹ jẹ́ fi ṣọ̀kan kérò ń gba yín ọmọ Yorùbá, kí Yorùbá yé wà nípò ẹ̀yìn. Ẹ̀yin àgbàlagbà Yorùbá, alágbára nínú ìran Yorùbá, ọba aládé Yorùbá, gbogbo ọ̀jọ̀gbọ́n àtolówó Yorùbá ẹ̀ fìmọ̀ ṣọ̀kan. Àìfẹnukò Yorùbá ń fà wá sẹ́yìn. Ẹ̀yà kan bí igba fálẹ̀ ya Yorùbá jẹ́, abẹ́sì tó ń wò pé ẹ̀yà kan ṣoṣo ni. Ọ̀tọ̀ ní Yorùbá Ìbàdàn, Ọ̀yọ́, Ìwó, Ògbómọ̀ṣọ́, Ẹ̀gbá Ifẹ̀, torí pé kálukú wọn ní ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọjọ́ wo lẹ gbọ́ pé Haúsá Kaduna ń bá Haúsá Kánò jà rí? Ọjọ́ wo ní Ìgbò Ẹnúgu ń kọjú dẹ́ta ẹ̀ sọ fún mi? Àfikọ́ ọmọ Yorùbá máa ń rẹ́wọ́ àtẹ̀yìnwá. Ohun tí lágbájá ṣe níjọ́sí ni wọ́n fi ń rẹ́bù ẹ̀. Ọ̀kánjú àti mọ́tara ẹni nìkan kò lè jẹ́ kí Yorùbá ó sún síwájú, nítorí wípé kí Yorùbá tó yẹn nìkan sípò kan, wọn àṣẹnugbó kan bí ẹnu emírín ni. Bó bá ṣèṣì wá dépò ọ̀hún tán, wọn àṣẹ̀kẹ́ lékìrì bí ẹmọ òde olókùú. Bí wọ́n ṣe ń kọ́lé sí Kétu ni wọ́n máa ń kọ́ sí Lọ́kọ́jà. Wọ́n á rọkọ̀ tó wò rẹ́ tó bọ̀ràn Yorùbá pátá, wọn á sì gbàgbé ọmọ Yorùbá tó kù. Ẹ máa wò wọ́n, ìjà ni wọ́n ń jà, ẹnu wọn ò kò rárá. Ìṣọ̀kan ò sí láàrin ọmọ aládé gbogbo. Àìkọ́wọ̀ọ́rìn ń fìyà jẹ Yorùbá. Rìkíṣí òun ọ̀tẹ̀